nígbà tí mo sì lówó jù lákàntì 2315,000 gbogbo ìyókù bí ọlọ́run ti ṣe jésù ṣe ni jésù ṣe ni mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n rò tìmí látìgbà náà kò sí ohun tí a ó ṣe gẹ́gẹ́ bí ìdílé wọ́n dúró tìmí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ẹ̀ béèrè pé ara abolele nínú ẹbí wa mo fi ògo fún ọlọ́run bí alátakò wà àwọn tó sì rí wọn pé ènìyàn ọlọ́run ni wọ́n nítorí náà mo sọ tẹ́lẹ̀ sínú ayé wọn pé ọjọ́ wọn á dalẹ̀ fún wa àwọn ọmọ tiwọn náà níṣejú wa ọlọ́run yóò ṣe wọ́n ní ògo bó ti ṣe tèmi torí náà mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mi ò kò sáàyè láti sọ ìtàn ni tí n bá sọ ìtàn revival bẹ̀rẹ̀ ọlọ́run ṣeun torí náà ẹ ó bá mi ké jésù ṣeun nígbà mẹ́ta. ẹ pàtó fún jésù náà dájú mi amen ṣáyé rẹ dára aláyè tèmi náà ti dára our daddy said she met he met our daddy in the Lord year 2002 since then everything about him has been increasing and he's appreciating God over the success of the marriage ceremony of all the children to the last one on Saturday titi rẹ náà yóò dára jù bẹ́ẹ̀ lọ titi bàbá wa kò ní bàjẹ́ náà and he's also appreciating God that God has been there and he's appreciating God in the life of our father for what God has used him for in his life. Praise the Lord. Orúkọ mi ni Rukayat Adetunji. Orúkọ mi ni Rukayat Adetunji. Mo wá láti ìlú Pajami báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dúró tì mí, tó pa mí mọ́, tó kà mí láàrin, tó kà mí mọ́ àwọn tó sì máa ní ọmọ ní ayé. Èmi ìkúnlẹ̀ mẹ́rin ni mo bí tó fi ku ẹyọkọ. Ìjọ tí ẹyọkọ tó kù mà lọ, mo jáde lọ sí ìkómọ àbúrò ọkọ mi. Lọ pè mí pé ẹyọkọ tó kù gan mọ́ná èyí tí ń ṣe ọmọ ọdún mẹ́rin inú oṣù náà ní June 6 Thursday tó gbẹ̀yìn ní June 6 yẹn ni mo darapọ̀ mọ́ inú ìjọ yìí stepmother mi ló jẹ́ kí n mọ bí báyìí mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pray mo gba tí máa fi step sínú sí gate ọkọ yẹn I just feel the spirit just feel on me because I don't used to go to any to church anyhow mo wá rí pé ẹ̀mí ọlọ́run wà níbí báyìí mo bẹ̀rẹ̀ sí ní pray ọlọ́run connect mi mọ́ ọmọ mi wa mama wòlíì ọ connect mi mọ́ dádì ọ bẹ̀rẹ̀ sí ni kí n máa sọ pé jésù ò ṣe ìgbà tí mo ṣe scan mo mu fún dádì ọ ni kí n máa sọ pé jésù ò ṣe nígbà tó yìí tó máa ṣe ọjọ́ ìkúnlẹ̀ mi mo wá sí program ní ọjọ́ d-date abami no appointment date mi ni that is 4th Thursday of March this year bí ṣe wá nìyẹn dádì bẹ̀rẹ̀ sí ni kí everybody ṣe máa kọ́ máa yin ọlọ́run ní gbogbo ọ̀nà èyí tó ti ṣe àṣẹ èyí tí ò ti ṣe mo kọ̀ bẹ̀rẹ̀ sí ni yin ọlọ́run gbàtà close mo lọ sí hospital gbàtà máa dọ́ hospital tó kun àkókò mi lọ́ba dáhùn pé mi ò lè lọ lé mọ́ mi ìró mi ò rẹ́jẹ̀ mi lè lọ lé mọ́ kan ní àsìkò ti tó mo ní ṣe bẹ́ẹ̀ náà ló ṣe ń tó ni ọ̀nì lọ́lé lọ gbé ẹrù wá gbà tí máa dé ibẹ̀ ọlọ́run fi ìrìn àjò náà ó fi rú dókítà àti nọ́ọ̀sì ọ̀fìbẹ̀rẹ̀ sí fi rú wọn lójú ẹ̀ǹkan náà lọ́lọ́run bá mi ṣe ọ̀rọ̀ mi jẹ́ ọ̀tá lójú ó ya ọ̀tá lẹ́nu gbogbo àwọn tájọ́ bímọ tó jẹ́ pé ṣe abẹ èmi bí tèmi ní ìwọ́wọ́ rọrùn mo dẹ̀ ti bọ́lọ́run dá májẹ̀ pé màá gbé àwọn bí ń gbé ikùn mi sórí ọ̀tá yìí bẹ́ẹ̀ náà ni màá gbé àwọn ọmọ mi wá sórí ọ̀tá màá yìra fọlọ́ jésù ó ṣe o. Àtẹ̀wé ọ̀dẹ̀ dá tó fọ́lọ́run tó ṣe yìí o. O kò dẹ̀ dá o bó dẹ̀ ṣe pa ló ṣe tiẹ̀ náà o dẹ̀ dìde pa fọ́lọ́run tó ṣe nínú ayé wọn. Jésù Olúwa wá jókòó lọ́ta ẹ̀ lórí. Amen. Inú yín tó ti dùn kò ní bàjẹ́. Our mommy is appreciating God over a great thing. She had 4 children and she lost them. She lost them all. 4 children, she lost them all. But to God be the glory, she came up to this mountain and the first day she came at the gate, God met with her. And today she's sharing her testimony of double portion. And she has just started. In the name of Jesus. Jésù ò ṣe o
Orúkọ mi títí láyà Àkàndé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú oṣù yìí, oṣù ìkórè, èmi ni Ọlọ́run kọ́kọ́ ṣe lóore. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé the revelation yẹn mo ti pé dáàdì pray fún mi, mo jáde kúrò nínú problem. Ó wá di ní Friday on the first yẹn mi ti ẹ̀fẹ́ wá, ṣùgbọ́n mo ṣáà ìyàwó mọ́tò mo fi wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti Friday tọ́lọ́run ti pick me out for mercy. Oran vapo ni ọjà tí mo ta double gain ni. Everything Ọlọ́run kò jọ mi lójú, ẹni tí ò mọ̀ mí rí gan, ó ṣàánú fún mi. Even in workers meeting lọ́jọ́ Sunday, spiritually I was also increased. I bless the name of the Lord for this. Jesus ṣe. Amen. Pastor is actually going for what God did, that she saw it in Revelation, that her father and the Lord prayed for her and she left a cage. She left all the problem in her life. Eventually on Friday, she doesn't want to be here, but God brought her miraculously and the Lord met with her on that day, and since that day things have turned around both physically, financially and spiritually. More than this, God will do in your life today. Praise the Lord. Orúkọ mi ni Sister Julius láti Baruwa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí baby girl mi. Lọ́jọ́ Sunday / Saturday / Sunday, mo wà ní sitting room, àwọn ti sùn. By the time ti ma fi dé ní room, mo rí pé kò lè breathe mọ́. Mo wá sáré mú mi aláyọ̀. Mo wá fomi aláyọ̀ fi palára. Mo wá rí pé ayẹ ti ga. Mọ́júmọ́ èmi àti ò lè sùn. Ṣùgbọ́n by the time ti ma fi dórí òkè èyí, Ọlọ́run dẹ̀ bá mi jẹ́ kí àyà yẹn kó lọlẹ̀. Ọlọ́run jẹ́ kí ọmọ yẹn kó lọ mọ́ mi mọ́jú. Praise the Lord. Then ẹlẹ́kejì yẹn kan jẹ mí lówó, kò fẹ́ fún mi lówó yẹn. I keep praying and asking for mercy. Miraculously, òun kò mọ bó ṣe sanwó yẹn fún mi. Ọlọ́run dẹ̀ gbowó yẹn fún mi. Praise the Lord. Amen. Our mommy is having to go over a daughter that almost died on Sunday night. But God be the glory, through the prayer water and through our attendance here on this mountain, God what recovered the child back for her and resuscitated her, and she's alive and what heart and healthy. She also actually got that God collected her money from someone that was wearing her miraculously. Gbogbo eko lore lo luwa yoda pada. My name is Mrs. Akinwole from Iyana Okpaja. Praise the Lord. Praise the Lord. Praise the mighty God. Mi o mọ di to fi fẹ́ràn mi. Mi o mọ di to fi fẹ́ràn mi. Mi o mọ. Mo kọ́ rí pé Jésù fẹ́ràn mi. Praise the living God. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ ọpẹ́ níwájú Ọlọ́run ẹlẹ́dàá mi? Ó ṣe ohun ńlá fún mi. Tí bá ní kí n máa sọ, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́. Oore rẹ̀ pọ̀ lórí mi, ó pọ̀ jọjọ lórí ayé mi. Mo gbé Ọlọ́run mi ga, mo yìn lọ́pọ̀lọpọ̀ torí pé ó fàánú gbé mi ró títí di ọjọ́ òní. Lórí ayé mi, lórí ọkọ, lórí àwọn ọmọ, Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀. Bó ti ń bùkún mi nípa tara, bẹ́ẹ̀ ló ń bùkún mi nípa tẹ̀mí. Ẹ̀mí mo gbé Ọlọ́run ga torí pé mi ò mọ̀ pé mo lè wà bí mo ti wà lónìí nípa tẹ̀mí. Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run gbé mi ga lọ́pọ̀lọpọ̀. Ó ń kọ́ sí mi ní ìgbà gbogbo. Ó ṣe mí ní ọmọ tó sì ń tọ́ mi nínú ìrìn àjò yìí. Mo yìn ín lógo torí pé mi tiẹ̀ mọ ohun tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní. Oore rẹ̀ pọ̀ jọjọ lórí ayé mi. Praise the Lord. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa lórí òkè yìí. Mo fi ìyìn fún Ọlọ́run torí ní ìgbà gbogbo náà bá mi wí. Bí ẹ̀mí Ọlọ́run ti ń kọ́ sí wọn, bẹ́ẹ̀ náà wọ́n máa bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà wọ́n máa tọ́ mi, bẹ́ẹ̀ náà kọ́ mi ní ìgbà gbogbo pé ọmọ ìrìn àjò yìí bó ṣe yẹ kó rí rèé, bó ṣe yẹ kó rí rèé, bí mo ṣe gbọ́dọ̀ rìn rèé. Mo gbé Ọlọ́run ga lónìí, mo fi ìyìn fún Ọlọ́run. Praise the living God. Ẹ pàtó fún Jésù náà, màmá wa. Amen. Our mom is appreciating God in all ramifications of life's blessing, and it's also appreciating God for our Father and the Lord being our Father
and the fatherly advice and corrections and instructions day in, day out, and she's saying God that today God kept her alive to share her testimony. You'll be alive to sing your song. God has been preserved alive.